pa music and gogema. Na aba gema na we agema na abi onu na we o ma gun ato pa ile na bi ku na we meto bi me akoko ni de ide la mo do me ya akoko ni egwagi yo ikaka mo ebe na wonu ga je gwa na weturi egwa egwa o be kede na ne ogu aya akoko ile fi gege bo izo gwa egwagi yo we kwege gwe ba gogo nu we na je be bino birana wo ya akoko ile fi ya bi onu ni no ya gba music and gogema ni la mo bi odo me gere egwagi yi mo bi odo ni amunu e buiwe wa wo kan ni mo bi odo no ya akoko ile fi la gogo e ke me ya so gwa mo bi odo me e ba na gba la kian mo bi odo me mo bi odo no ni mo bi odo no mo bi odo me ozo amogi ade no bi amimi e ke me ya so gwa iye meme na gwa ki edibia iye emi no wu me agwagi oge ma mo bi odo tu guri oko igwa joko lere ozo gegu me na goye mana goye ade mi hu ya kokore oyo no di ma mi hu ya re die no bi me no di usuku no ebo be na mo ka ko die ku na nu gba ye kun nuri elele gbe ari lefe o je bo se me dai ko bi me bo nwala dian ogun laudure egwa je de bo ni we lari ene no ko iya ojo de alala de ojo de na we lari oko ogun ko bi to je me laudure ejo ko bi to je me na ma lunu me ona ga bo yen gbe me egwa ge ejo ogun ijare ogboko Wata problem. Edogun. Wata problem. Abasule. Wata problem. Saso yen lo. mo wo wata problem. O je ma wata problem. Mo ti wa. Eni se bana ke yen menu kun. O yo se de mo pe ya lo ke ya pe ni. Igi le di salo bini ha. Ore ko na. Bini be de kesuke. Oji mo. oge ma ta me Odo ya ka ya kana na wa lo. Elodo. Elodo ekwe izesa. Iha oludo edokiti do se gbo obe eya imo ara. Ọmọ àtọ́pẹ̀ rẹ̀. Wọ́n di àyè àpàlẹ̀ ìdílé ní ọ̀gbà. Bíkẹ́ ọlọ́gbàdé nílẹ̀ pé ìmọ̀ ẹ̀mọ̀ yẹn náà ìdúkọ̀ náà yàrá ẹ̀. Ọmọgbàdé náà jẹ̀dá ká àmà lẹ́gbẹ̀ ẹ̀ ẹ̀yọ̀ pẹ̀lú ṣeré lọ́rí kọ̀ èdè òfin lọ́pàá ní ìmọ̀. Ọgbẹ́rẹ́ ìmẹ̀ ọba bẹ̀rẹ̀ ọgbẹ́rẹ́ ìmẹ̀ ọba àwọn ènìyàn gbogbo. Àgbọ́nà! Ẹni náà fi kàbọ̀ ọ̀kẹ́kà bọ́ bá pàmòdì. Sẹ́wẹ̀ edu bàzẹ̀ ní lórí ilé náà zẹ̀móyè. Ẹ̀yin náà tà mú kọ́ náà wẹ̀ lọ́dọ̀ ẹgbẹ́ pọ̀ mọ́ gíadé. Lọ́bí ènìyàn ọjà ìmọ̀ àwọn bá lẹ́yìn àwọn ọmọkùnrin rẹ̀ omi. Ibi ọ̀nà ọmọ àtọ́pẹ̀ yìí. Ó dá gbogbo ẹ̀ ìgbàfà ẹ̀rùkè ẹ̀. Ṣé o wà? Ó kọ́ lóògùn máa rí. Ìgbàgbà kó wáyé họ. Nígbà tó wá pẹ̀pẹ̀ ọmọge adé ṣe tẹ̀. Ọmọ àtọ́pẹ̀ yìí kì í sẹ́ yìí. Ààrẹ ọmọ kí adé náà rí ọmọ adé yẹn ìlẹ́dẹ̀. Ọ̀tí ó sì nẹ̀. Ọmọ àtọ́pẹ̀ yìí náà. Ohin anajo ebe na tete ya lo mo fe to kwa sa kwa ga re ma be ba ni le lo ni o pa mi ya re ho bi wa ijo gbe mo ni na para po ojo e ma ni de me ma igbe gba na se ni lo je o wa pa mi pe igba pa mi age yan yo ta re na ga we to yan se re si mo ni ma to bi di wo ifun ojo gbe e ro ni to mo so eni po ni na ro ko wa to pe na nígbà ìṣe tàbí ọ̀rọ̀ ẹ̀dọ́ ó dùgbò nígbà tí wọ́n àbí ẹ̀ ó dáwọ́ bá wẹ̀ ní. Ọ̀sẹ̀mẹ̀lì ọ̀ dọ́jà. Kí ló ń jẹ́ ẹ̀? Àgẹ̀wò wà ó. Ló kí ló pè? Ìyàwó kí ló bá ṣe mú ìjà ọ̀la? Ọmọ jẹ́ ló kí ló pè? Ó kí ló dà tó pè? Sẹ́wọ̀n ẹ̀jẹ̀ ló kẹ́ òun ló dẹ̀ fún wa. Akẹ́kọ̀ọ́ kà fọ́ tó a kà. Ní kàmá kó ti ní ẹ̀yà gbà wù
ọmọ àtọpẹ ilé gbé báyìí ẹmẹnu tani àwẹ ọmọ àdé lórí ẹ òbí lẹfẹ ọmọ àtòsílì ihe gbèsùkìá ẹjẹ kùnùnú àpá ahẹ àdàmú adé wà tọpẹ ọmọ ọmọ gíadé vọpọ àpàjọ ó yẹ ká yẹ ẹ mú ẹ fún wa yọnà wà tọpẹ ọmọ ẹtù bọ mi ìmú ẹgbẹ yẹ yá yí lẹfẹ ní yá mọ ọmọ gíadé mú ẹ gbẹgbẹ ọkọ dídá ètò ọgbẹ ọgbẹ àsọjì náà àwọn ẹsẹ ní àmọ ẹgbẹ rẹ yẹ gbé lálẹ́ yà abẹ owó ẹgbẹ mẹ́ta mọ ẹ yọnà káwọn ọmọ gíadé ọmọ ẹjọ ẹmí mẹrin mọ bẹ́ẹ̀ táyà pété mọ̀rí tó amẹ́dẹ̀kárí ọba sẹ́ni ọwọ́ ẹ̀tẹ́ká sọ́kọ́ ní omi ọ̀gọ̀gọ̀ mi wọn ẹni jẹ́ mi mẹ́rin òkìkí nyàkíyà ọmọ àtọ́kọ̀ ẹ̀ ṣe nígbà kì í ṣe ẹ̀dá wọ́n tọ́kọ̀ kì í wọn ọdún òwò yẹn dùn ọba àlẹ́dẹ́ àgbègbè ìdúró ó sòdì ìyàbọ̀ lórí kọ́ ọ̀rọ̀ bọ̀ èyí àgẹ́rẹ́ ká màmí wẹ̀ àdẹ́rẹ́ nà wọ́n jáde náà yà á ti tánu ní kéèyàn ká mi ní àmúgbè ní àyà lè lè yòókù ẹ̀ ìlẹ́fẹ̀. ọkà fún yẹn gbé. sugesuge èyí àtà ẹgbẹ́ nọ̀rọ̀ sí mi ọ̀wé yẹn. ọ̀bẹ yọ sí ẹnìkà. sí ẹnìkà nọ̀rọ̀ ogun yẹn ogun yẹn. ọ̀bẹ ogun yẹn nìkà lọ́rọ̀. nínú ẹ̀yìn àmì hàn wọ́n tọ́ bàbá wọn yà á pẹ̀pẹ́ mẹ́nu lójú pàṣẹ lórí yẹn zọ òye. ọkùnkùn da sẹ́lẹ̀ lọ́wọ́ ẹ̀ akéde máa pété àwọn ẹ̀dẹ̀ àárẹ̀ wẹ̀ ọmọ gíadé nínú yà gbé mẹ́nẹ́ ọbẹ̀ wò náà bọ̀ bẹ́ẹ̀ abẹ́rẹ́ rẹ̀ fèsì. ọmọ ọ̀dọ́ bá yẹ ẹ̀ ọmọ gíadé ní gbogbo ẹgbẹ́ náà sì kẹgbẹ́ náà yà wọ̀ mú. Olele ibi olele wajakato olele ibi olele wajakato olele ibi ẹni mẹtí ata ẹgìjẹ àgbẹyẹ mọnàgẹ ẹmàgùn ọmọnàgẹ ọmọgíadé nílẹfẹ wọjú nù ẹ náà má pa mísì kan gògè ma ẹ náà abẹgẹ mọdàbí yẹn àgíyẹ ma náà bí ònú náà ẹ ọmọgùn àtọgbẹ yẹn náà bí kú ẹ náà mẹtọ bí mẹ àkọkọ nìdí ìdẹ́dẹ́ la mọ̀dọ́dọ́ mi yà kọ̀kọ́ ni. ẹ̀gbá gi. èyọ. ìkàkàmọ̀ ẹ̀bẹ̀ náà wọnú gẹ́gẹ́ gbọ́ náà wọ́n tún di ẹ̀gbá. ẹ̀gbá wo bẹ kéde náà nìyà. ògùn ayé akọ̀kọ̀ ilẹ̀ fè. gẹ́gẹ́ bọ́ ìsọ̀gbà. ẹ̀gbá gi. èyọ. gbẹ̀kú ẹ̀gẹ́ gbẹ̀ bá gbọ́ngàn. nuwẹ́ náà yẹ bẹ bìnnà bìnnà náà wọ́n ayé akọ̀kọ̀ ilẹ̀ fè. yà bí ònú ni n'ọ yà gbà mí ti kàn gògè wá ni lamọ̀bíọ́dọ́ mẹ̀gẹ́dọ̀. ẹ̀gbá gi. yìí mọ̀bíọ́dọ́ ni amúnu ẹ buiwe wa wo kan ni amọ̀bíọ́dọ́ ni ya akọ̀kọ̀ ilẹ̀ fè. lágbègbè ẹ̀kẹ́ mi yàtọ̀ wá mọ̀bíọ́dọ́ mẹ̀ ẹ bá dàgbà lákìá mọ̀bíọ́dọ́ mẹ̀ mọ̀bíọ́dọ́ mẹ̀. mọ̀bíọ́dọ́ nù ẹ. ni mọ̀bíọ́dọ́ nù. mọ̀bíọ́dọ́ mẹ̀ ọ̀tọ̀ amọ̀gíadé n'obi amimi ẹ̀kẹ́ mi yàtọ̀ wá iye mẹ́mẹ́ náà kó àgìyẹ bíà iye èmi náà wù mí. agbájé ọgẹ ma. mọ̀bíọ́dọ́ ti wúri òkú. ìwà àjọkọ lẹ́rẹ̀ ọ̀jọ́ gẹ́gú mẹ́ náà gọ́yè mọ́ náà gọ́yè adéyìnmí ń yà kókó rẹ̀ ọ̀yọ̀nà dìbò mi ń yà rẹ̀ diẹ n'obi mẹ́ náà di wusukun náà ebò bẹ́ẹ̀. ẹ mọ̀ ká kó ẹ diẹ kun náà nu gbọ́ yẹkun lórí ẹlẹ́lẹ́gbẹ́ arí lẹ́fẹ̀. ẹ o jẹ́ wọ́sì mẹ́ dá ikọ̀ bí mẹ́ ẹ bọ̀ ńwàlàdìyà ògùn ẹ̀rọ láwùjọ rẹ̀. ẹ gbọ́ jẹ́ pé bọ́ọ̀lù wẹ̀ lárí ẹ̀ nínú kò yìí. ìyá ọjọ́ tẹ alálàjẹ náà. ọjọ́ náà wẹ̀ lárí ọkọ. ògùn ẹ̀rọ láwùjọ rẹ̀. ẹ jọ gbọ́dọ̀ tó jẹ mẹ́ ní ẹ̀jẹ̀ nínú mẹ́ ọ̀nàgàpọ̀ yẹn gbẹ́ mẹ́. ẹ kú ẹ̀jẹ̀. ẹ̀jọ̀ ògùn ẹ̀rọ. ìjà rẹ̀ ọgbọ́n kú. Wọ́n
Oge wa to pe Ise. Obi e ke no mai pe bi no. Ire wo keva. No kedori ebu ame. We obado we me do. Ka we o se ri ni mu ha. Èmi sono me serio. E na go mo pa o. Ni no pa na dobido pon wari wa. Ze obi no la egbe. Oge wa to pa Ise. Wa e wo se le obi wa. e lo wa yeye lo na Ise. Oge wa to pe. Ma e. We e kala de na no yo biso. Na do je omononya. Ni ma ye. Ọ̀rọ̀ minya. E obu lefi. Oge wa to pa Ise ejo no. Ọ̀pẹ́ ni ma ke go bado. O se ni ma ye gbe. Oge wa to pe. Ise. Ọ̀nà ki wa ba na fi oyo. Oge wa to pe. Ise. Eme ya oge wa ta na. Bobo me. E mata e uta. O se meta e ona ke. Oge lese ni maga yari egbe. Adodo no ka moda e. Oyeri egbe ama e wo gima. Oge ma to pe. Ise. E opono. Oga se gboko ai du e. Olele igi, olele. Oge wa to pa Olele igi, Ise. olele. Olele. Iwa egbe ya de ba. E ba ma wo. Be no tani. Be no yere aga mo kokko biru. Tobuye e tobuye. Digbe na ya mude. Ani ma bo akea. Ma dia akea. Oge wa to pa Ise oga wo kwa e fun e. o he je de gun. Olele igi, olele. Ise. Ṣùgbọ́n ayere we ayo bien yo mo. Eyi o na zebebe to pa. Oni no we. Oge wa to pa Ise. Ozo. Wa ye many guy. Ha? O igbi na mu wera. Obi aye me ni ka zo na to e. Ja. Oge ma to pe. Ise. Me webu we we de no gi ilo ki tise. Tomo ye wo odu. Mere o we ore yi mu age be na kia. Sugie ke ale ke dadi du ya ye imu age ne. Ima ma pa ike. Mere o we awari dun ni ya re idun ota. Idun agege. Ọba nede idun o sodi iyabo ni re eko ogwara iya sogun melemele ha we unu ne ogima ya pa mi sika gi omo ye ti an de do bien o yobo e eno bi atope Ise. ya ye we wan we Oge ma to pe. Ise. Ozo utotari ata. Oze meta. Ge. Mana e agbokpe ayi. O ma se e ma gba na duwa. O ba pe ku diagbe. Ai gi u gari ogo ke wo obe. E opono. Ai kun e. Oge ma to pe. Ise. ye ma to gbe Ise. me on said your way ogi ogo ekwe iya oludo izesa edo ekiti so segbe no nenu wo be ya eya yimu age omo no ba do enogi wa to pe Ise. Enogi ato pe. Ise. Zebe no zo ita na. Ogbe ba mi eni awe e ma ma ya. E ya yi mu ane. Be no na ike mapa. Oye be wo ga logo. E gba ma ge. Oge wa to. Oge wa to